ẹ̀dá nílé ayé lọ́jọ́ rírí jẹ lọ́jọ́ àìrí jẹ ọjọ́ ìyáfẹ́bísùn ló pọ̀ gbogbo abiyamọ ayé ẹ kú ọ̀rọ̀ ọmọ. màmá wa Sekinat ọmọlára àdùnní ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí òní ẹ kú oríire. Aramon ọba àjọkẹ́ ayé kò ní fi í sílẹ̀ kò ní dójú àdúrà tì í ẹ ò ní gbàgbànú àdúrà láṣẹ olúwa ọba. ọba ọlọ́jọ́ ìní báwa dá màmá sí o ìwọ lọba tó yọ Dáníẹ́lì nínú ihò kìnìún ọba tó yọ Hébérù mẹ́ta nínú iná ìléru ọba tí ń pa Ísírẹ́lì mọ́ tí kìí tó gbé màmá wa tó ń ṣọjọ́ ìbí ẹ ò ní jáde lékú lọ́wọ́. mo wá ń dúpẹ́ fọ́ba olúwa ọba ṣèkan mákù tó ṣe màmá wa lẹ́lẹ́sìn olúwa ọba dá wa sáyé torí ká lè máa sìn ẹ̀dá tó bá wá fi tolúwa ọba ṣíwájú ó dá mi lójú olúwa rẹ̀ ò ní ṣìṣe. bàbá wa Alhaji Abdulrahman Seidu àgbáyé adalẹ̀ ẹ̀ fọwọ́ pawú ẹ̀ fẹ̀rìgì jobi àtẹ̀yìn àti màmá gbogbo ìgbà tí ẹ bá ń bẹ láyé ẹ ò ní sìnkú ọmọ. Rashidat Morẹ́nikejì iná bá kú àfẹ́rú bojú bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ ti ẹ̀ rọ́pò wàá gbẹ̀yìn àwọn òbí tó bí ọ sáyé àṣírí rẹ kò ní tú àṣírí ẹ̀kọ kì í tú lójú ewé àṣírí ẹ̀gà kì í tú lójú ọ̀dàn. irú ènìyàn wo wá nìyá jẹ́ nínú ayé ẹni àpọ́nlé ẹni tó yẹ kọ́mọ ó máa kẹ́ ẹni tó gbé oyún fóní ní oṣù mẹ́sàn-án tí ò sí rora tọ́mọ tún mú àyà rẹ̀ òrìṣà àkúnlẹ̀bọ nìyá. ẹni ìyá bá wá ṣàdúrà fún tinútinú bí ò bá wá lọ́wọ́ ayé nínú olúwa rẹ̀ ní láti dẹni yìí láwùjọ. màmá wa Sekinat ẹ ti ṣọdún èyí ẹ ṣẹ̀mí ìlágbára olúwa ọdọọdún òun làárọ̀ rógbó ọdọọdún ńlá aráwùsá ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ ọdọọdún òun ní ṣàkóńrúwé àṣọdúnmọ́dún lágbára olúwa. a kì í bá ní rìn ká má mọ́lé ẹni ẹ̀yin lọ́mọ ìlàhùn ọmọ arúwé máa já ọ̀ṣọ́lọ̀fọ́ máa já ẹ̀yin lọ́mọ ènìyàn kò jà kò wọlé ìlàhùn báwo bá báṣu lọ́gbà àbágbàdo lórí pẹpẹ ẹ̀yin lọ́mọ aṣàlejò bí ẹni tí ò rálejò rí ẹ̀yin lọ́mọ àlejò abánigbẹ́já àlejò tí ò bá bánigbẹ́já ìwé ẹja ìnirú wọn jẹ ẹ̀yin lọ́mọ olè ará àsólú ẹ̀yin lọ́mọ aríkèjìdé ẹ̀yin lọ́mọ afọkúrò kóṣẹ ìkèrèkú mèrè àtẹ ẹ̀yin lọ́mọ aṣàwó kó tó gbé ní ẹ̀yin lọ́mọ bí kèrèkú òlà bí kèrèkú òlówó lọ́wọ́ ọlá mèrì tó ní í jẹ àṣẹ ìṣàmọ́dún lágbára olúwa. a kì í wá ṣe é mọ̀ bí wọ́n bá bí ń léèrè wípé ta lẹni tó kọrin ewì sétí ẹ̀yin èmi ni Délé lórúkọ tèmi ń jẹ́ Bánkọ́lé lórúkọ bàbá tó bí mi lọ́mọ èmi ń Aare Akewi Ìgbẹ́sà gẹ́gẹ́ bí ọba bòmí. The Hushman and the Mix.